Ìṣe àwọn Àpọ́stélì orí 8. Sọ́ọ̀lù sì ní ohùn sí ikú rẹ̀. Ní àkókò náà, inúnibíni ńlá kan dìde sí ìjọ tí ó wà ní Jerusalem. A sì tú gbogbo wọn kálẹ̀ já gbogbo Judea òun Samaria, àfi àwọn Àpọ́stélì. Àwọn ènìyàn olùfọkànsìn sì di òkú Stefanu, wọ́n sì pohùn réré ẹkún kíkan sórí rẹ̀. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó ń da ìjọ ènìyàn Ọlọ́run rú, ó ń wọ ojoojúlé, ó sì mú àwọn ọkùnrin àti obìnrin, ó sì ń fi wọ́n sínú túbú. Àwọn tí wọ́n sì túká lọ sí ibi gbogbo, wọ́n ń wàásù ọ̀rọ̀ náà. Fílípì sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó ń wàásù Kristi fún wọn. Àwọn ìjọ ènìyàn sì fi ọkàn kan fiyèsí ohun tí Fílípì ń sọ. Nígbà tí wọ́n gbọ́, tí wọ́n sì rí iṣẹ́ àmì tí ó ń ṣe. Nítorí ọ̀pọ̀ nínú àwọn tí ó ní ẹ̀mí àìmọ́ tí ń kígbe lóhùn rárá jáde wá, àti ọ̀pọ̀ àwọn tí ẹ̀gbà ń bá jà, àti àwọn amọ̀kùn, a sì ṣe dídá ara wọn. Ayọ̀ púpọ̀ sì wà ní ìlú náà. Ṣùgbọ́n ọkùnrin kan wà tí à ń pè ní Símónì, tí máa ṣe oṣó ní ìlú náà, tí sì máa jẹ́ kí ẹnu ya àwọn ará Samaria. A máa wí pé ènìyàn ńlá kan ni òun, ẹni tí gbogbo wọn bọlá fún, àti èwe àti àgbà ń wí pé ọkùnrin yìí ni agbára Ọlọ́run tí à ń pè ní ńlá. Òun ni wọ́n sì bọlá fún, nítorí ọjọ́ pípẹ́ ni ó ti ń ṣe oṣó sí wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípù gbọ́, ẹni tí ń wàásù ìyìnrere ti ìjọba Ọlọ́run àti orúkọ Jésù Kristi, a baptisi wọn, àti ọkùnrin àti obìnrin. Símónì tìkára rẹ̀ sì gbàgbọ́ pẹ̀lú. Nígbà tí a sì baptisi rẹ̀, ó sì ń bá Fílípù jókòó, ó ń wo iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tí ń ti ọwọ́ Fílípù ṣe, ẹnu sì yà á. Nígbà tí àwọn àpọ́sítélì tí ó wà ní Jerusalem sì gbọ́ pé àwọn ará Samaria ti gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n rán Pétérù òun Jòhánù sí wọn, àwọn ẹni tí ó sì gbàdúrà fún wọn nígbà tí wọ́n sọ̀kalẹ̀, kí wọn kí ó lè rí ẹ̀mí mímọ́ gbà. Nítorí títí ó fi di ìgbà náà, kò tí ì bà lé ẹnikẹ́ni nínú wọn, kìkì a baptisi wọn ní orúkọ Jésù Olúwa ni. Nígbà náà ni wọ́n gbé ọwọ́ lé wọn, wọ́n sì gba ẹ̀mí mímọ́. Nígbà tí Símónì rí i pé nípa gbígbé ọwọ́ lé ni à ń ti ọwọ́ àwọn àpọ́stélì fi ẹ̀mí mímọ́ fún ni, ó fi owó lọ̀ wọ́n. Ó wí pé, ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí mo bá gbé ọwọ́ lé kí ó lè gba ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n Pétérù dá a lóhùn wípé, kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ, nítorí tí ìwọ rò láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run. Ìwọ kò ní ipa tàbí ìpín nínú ọ̀ràn yìí, nítorí ọkàn rẹ kò ṣe déédéé níwájú Ọlọ́run. Nítorí náà, ronúpìwàdà ìwà búburú rẹ yìí, kí o sì gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run, bóyá yóò dárí ète ọkàn rẹ jì ọ́. Nítorí mo wòye pé ìwọ wà nínú ìkorò òróòro àti ní ìdè ẹ̀ṣẹ̀. Nígbà náà ni Símónì dáhùn, ó sì wí pé, ẹ gbàdúrà sọ́dọ̀ Olúwa fún mi, kí ọ̀kan nínú ohun tí ẹ̀yin ti sọ kí ó má ṣe bá mi. Àti àwọn nígbà tí wọ́n sì ti jẹ́rìí, tí wọ́n sì ti sọ ọ̀rọ̀ Olúwa, wọ́n padà lọ sí Jerúsálẹ́mù, wọ́n sì wàásù ìyìnrere ní ìletò púpọ̀ ti àwọn ará Samaria. Áńgẹ́lì Olúwa sì sọ fún Fílípù pé, dìde kí o sì máa lọ sí ìhà gúúsù ní ọ̀nà tí ó ti Jerúsálẹ́mù lọ sí Gásà, tí í ṣe ijù. Nígbà tí ó sì dìde, ó lọ, ó sì kíyèsí ọkùnrin kan ará Etiópíà, ìwẹ̀fà ọlọ́lá púpọ̀ lọ́dọ̀ Kandake, ọbabìnrin àwọn ará Etiópíà, ẹni tí í ṣe olórí gbogbo ìṣúra rẹ̀, tí ó sì ti wá sí Jerúsálẹ́mù láti jọ́sìn. Òun sì ń padà lọ, ó sì jókòó nínú kẹ̀kẹ́ rẹ̀, ó ń ka ìwé wòlíì Àìsáyà. Ẹ̀mí sì wí fún Fílípù pé, lọ kí o sì da ara rẹ pọ̀ mọ́ kẹ̀kẹ́ yìí. Fílípù sì súré lọ, ó gbọ́, ó ń ka ìwé wòlíì Àìsáyà. Ó sì bi í pé, ohun tí ìwọ ń kà nì, ó yé ọ? Ó sì dáhùn wípé, yóò ha ṣe yé mi, bí kò ṣe pé ẹnìkan tọ́ mi sí ọ̀nà. Ó sì bẹ̀ Fílípì kí ó gòkè wá, kí ó sì bá òun jókòó. Ibi ìwé mímọ́ tí ó sì ń kà náà ni èyí: a fà á bí àgùntàn lọ fún pípa, àti bí ọ̀dọ́ àgùntàn tí yadi níwájú olùrẹ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. Ní ìrẹ̀sílẹ̀ rẹ̀ a mú ìdájọ́ kúrò,
ta ni yóò sọ̀rọ̀ ìran rẹ̀, nítorí a gba ẹ̀mí rẹ̀ kúrò ní ayé. Ìwẹ̀fà sì dá Fílípì lóhùn, ó ní, mo bẹ̀ ọ́, ti ta ni wòlíì náà sọ ọ̀rọ̀ yìí, ti ara rẹ̀ tàbí ti ẹlòmíràn? Fílípì sì ya ẹnu rẹ̀, ó sì bẹ̀rẹ̀ láti ibi ìwé mímọ́ yìí, ó sì wàásù Jésù fún. Bí wọ́n sì ti ń lọ ní ọ̀nà, wọ́n dé ibi omi kan. Ìwẹ̀fà náà sì wí pé, wò ó, omi nìyí, kí ni ó dá mi dúró láti baptisi? Fílípì sì wí pé, bí ìwọ bá gbàgbọ́ tọkàntọkàn, a lè baptisi rẹ. Ó sì dáhùn, ó ní, mo gbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni. Ó sì pàṣẹ kí kẹ̀kẹ́ dúró jẹ́. Àwọn méjèèjì sì sọ̀kalẹ̀ lọ sínú omi, àti Fílípì àti ìwẹ̀fà, ó sì baptisi rẹ̀. Nígbà tí wọ́n sì jáde kúrò nínú omi, ẹ̀mí Olúwa ta Fílípì pa. Ìwẹ̀fà kò sì rí i mọ́, nítorí tí ó ń bá ọ̀nà rẹ̀ lọ, ó ń yọ̀. Ní Asotu ni a sì rí Fílípì. Bí ó sì ti ń kọjá lọ, ó ń wàásù ìhìnrere ní gbogbo ìlú, títí ó fi dé Késáríà.